Salam aburi kebi. Salam aleikum warahmatullahi wabarakatuh. Awa ti aje. Eja balaba le ejo. Eja ko. Ejo tori olo. Awa ti aje ore ati olubasepo olodi Sisi Quadri. Labe gomina ipinle Oyo yeye Bose Akiola a n fi akoko yi a fi se ipinle pe a fe se fimu loruko olóògbé yi fun awon ebi e to ba de ti se tan o wa ni keri kankan mo wa o to ba ti se tan 5 million wa pa ni o 2 million ni o 3 million ni o wa ko owo yen fun ebi Quadri lodidi line pe ti o de ni jina loruko yeye Bose Akiola and agbatero everything to ba ti dele I think ajabaru should have done that. Okay. Lẹ́yìn information pàdé sọ yìí àtúnṣe ni wọ́n lọ àmàtà wọn sọ àjàpáàdà tún sọ fún ọ láàrin ìṣẹ́jú márùn a máa discuss it. Ẹ máa bá ètò bọ̀ àwa lọ rí wọn. Ẹ ṣeun that's a good one. Ẹ ṣe. Ẹ ṣeun. Ẹ ṣeun. God bless you. Sorry, one else. YouTube Sisi Quadri torí mo ní kó ṣe YouTube. YouTube wọn wà lọ́wọ́ ó wà ní ìkẹ́ àmì in case. O wa lọ baba jisha so anything e baba se lori e emi atomo won ma to so thank you e jo so pele o crush thank you e se gan olorun a je kojo ojina sira won awon na o ni ti lo bayi ori ta ba so pa lohun ni ti a ju e ma eyan kan tare ni allah akbar baba jo ojina sira won ta ja baba joko nigba te eyan ba wa laye ton ba npe enikan lo re re eh o mo ru ore to tin je nígbà tí èèyàn ò bá tún wá símọ́ tí ń bá ń pè ẹnìkan lọ̀rẹ́ rẹ ó mọ orú ọ̀rẹ́ tó ń tì í jẹ́ àjọṣe àwọn àti Sisi Quadri nígbà tí ọmọtọ́lá ní ń bẹ láyé àti àjọṣe wọn nígbà tí ò sí mọ́ ni ó fi hàn irú èèyàn wo ni wọ́n jẹ́ síra wọn. Ẹ jábọ́ sí lẹ́tọ̀ àárín ọjọ́ Mùsọ̀lọ́kọ̀. Mo fẹ́ fọ níbi ìṣẹ́jú méjì wọ́n ń sọ̀rọ̀ kan wúyẹ́wúyẹ́ ń bẹ̀ wọ́n. Oníkò ṣàkókò. Ẹ jábọ́ sí lẹ́tọ̀. Bàbá wa ṣẹ́yìn àpẹ́lẹ́ ànábì. Bàbá wa àpẹ́lẹ́ ànábì akẹ́yìn kún kalẹ̀ lẹ́ẹ̀kan sí. Ọtí lọ. Mo bẹ yín ìràwọ̀ òṣèré tẹ́ ẹ jẹ́ alábàṣe àti alájọṣe Sisi Quadri. Ẹ jẹ́ ká parí ètò kí gbogbo wọn ó tó lọ. A ti fi òní ilẹ̀ fún. Àti ìmẹ̀rù àgbà akọ ara fẹ́ra kù. Bàbá ti ṣe méjì tán sí yín lọ tán wá lọ jókòó bẹ́ẹ̀ tí ó pè wá kájẹ́ kan parí mítì yẹn ká lọ jókòó tí Sheikh Basit bá wà ní orí stéèjì àgbọ̀dọ̀ jẹ́ kí ẹnikẹ́ni ó máa lọ ká máa bọ̀. Gbogbo àwọn ìràwọ̀ òṣèré tí wọ́n bẹ ń bí tí wọ́n jẹ́ ọ̀rẹ́ àti alájọṣe Sisi Quadri a jọ parí ètò yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa náà la fi nǹkan lẹ̀ láti wá ṣe ẹ̀yẹ ìkẹyìn fún ẹni rẹ wa tó lọ. Àwa náà kù dọ́kàn tá a bá dẹ̀ ń ṣe àtayé láti mọ kẹsẹ̀ ẹ̀ Sisi Quadri wáyé ó sì lapa bẹ́ a ṣe ń wò yí pé ó kéré tó. Ọ̀pọ̀lọpọ̀ tó gbélé ayé ṣe ẹlòmíì tó ti lo 70 ọdún kò sì dákẹ̀ ẹ̀. Ó ń ṣe fẹ́ bí ó ń ṣe fárá. Àwọn kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ìwọ́tọ̀ ọba jẹ́ star tó ń pera ẹ́ star. Ṣé star rẹ gangan so fi ń gbé àwọn èèyàn sókè? Àwọn àwo ló ti fi star rẹ ràn lọ́wọ́? Ani ẹ wá yasẹ́ lọ́sọ̀gbọ́ ẹ lọ́sọ̀gbọ́ ti dènà jù. Ani ẹ wá yasẹ́ wò ẹlẹ́mi ò lè tèkó lọ wò. Àwọn kan bẹ tán mọ́ sọ pé kí wọ́n gbé kámẹ́rà báwọn ń lé láyé ìgbà kan àwọn dà lónìí. Wọ́n ti kú wọ́n ti lọ. Sáà láàánú wàláì láàásì mẹ́nìkan ọ̀láyé. Bẹ́ẹ̀ni. Kò sẹ́ni tó máa lo ìgbà lọ títí títí títí. Àwọn tó ń pè yí pé kí ẹ wá sàánú àwọn pẹ̀lú ìràwọ̀ tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ tẹ́. Wọ́n á tún kọjá lára yín dọ́kàn tẹ́ ẹ bá sọ́ra. Bójú bí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Tọ́ ọ bá ń tàn tọ́ ọ jẹ́kẹ́ lómi ọ̀tàn látara rẹ. Tọ́ ọ bá tán ọtán fọ̀ sùúrọ̀ fọ̀ yé. Ayé ti gbàgbé ẹnu. Ọtán fún fámìlì ẹnu. Àwọn tí wọ́n jẹ́ stand up comedians nípínlẹ̀ Ọ̀sun tán bá fẹ́ ṣe ọ̀pọ̀lọpọ̀ show Sisi Quadri ni wọ́n bòdù gbagadagbagada sára bí bọ̀dù torí pé kì í ni wọ́n lára ni. Gbogbo tẹ́ ẹ bá ní ọ̀tọ̀ níbi tẹ́ ẹ ti gbà á. Gbogbo ẹ̀bùn tí bá ń bẹ lára yín. Àwọn tí ti ń dìde bọ̀ yẹn kọ́ lọ́ máa san o. Àwọn tí wọ́n san fún yín ń bọ̀. Ẹ jágbélé ayé ìka ṣe rere. Lẹ́tọ̀ la fẹ́ bọ́ sí. Nígbà tí